I must dance with you tonight. God forbid,
atu ti kabo sori eto wa eto wa sowo ya atu ti de eh owo ero la mu wole loni e mo jori ayin lenu eh Carigo, Lorele, hey, Chief Obi, Oficha, Lamide, hey, Carigo. Oh, Diana, who your temper? Oh, my sister, oh, Rihanna, why is on the man? Oh, Camila. Because the story and the sky is blue. At a million, I want this. Beat a lie like a dike. Make big fish swallow me with liking. You can ask a team, but you can ask that. We'll be taxed better, we'll be so bad. But an everyday, never been a Friday. If you ain't talking money, go, she low, got it. Mo ki gbogbo yin ka bo sori eto mo ti ri yin mo ba ni mo ti de I wa balẹ gbagi bayi o e ma binu si wa ani ka se gbogbo e ko le da na ni eh e ku ojuma o ni bi ki bi te ba wa ka kiri agbalaye e ka san ni bi ki bi te ba tin gbo mi e ku role o e ku abo sori eto wa sowo ya eh o ni lojo Monday ojo aje ojo kerin dilogun osu kerin odun 2018 atu tin bodun lo eh kolorun oba o je kemi wa o se pupo odun laye o mo ki gbogbo yin be se wole lori eto mori yin mori yin mori yin mo bere si ni ki yin kankan eh e ku abo Carigo leleyi ti bobi o fi cho Lamide o ni Carigo omo mi se urere leleyi Christian Essen Christian Essen igbogwe o ni omo mi se urere e ku abo sori eto gbogbo yin te wole mori yin e ku abo atu ti lagarara ati de sori eto yi oni ma la tambogi o oni ma sha prapra oni ma la o ma koja bi kiafu lori eto sowo ya re o da ya gbo la radio tv baba lo sta digital studio ife lati bring love to the world yes what's more lawa Maryland hey e ka bo sori eto wa o Onojuba abi edemi Samuel mo ki yin ka bo sori eto e ku abo omo jageto e ku abo Grace Adebayo Sofela eh mami nle kan omo won ni gbagbo Olufi mo ki yin o
e ku abo sori eto wa eh root alade adejumo omo won nigba ko lufi na re iya oni pamo se pamo wa nle e ba ka abo sori eto adu ti ri yin e ku abo eh Ryan Sharif, I can see you, Ryan Sharif. Bori yin eku abo sori eto. Mighty Harry Dixon. Ore mi atata. Lecturer at Polytechnic Ibadan ni o Music Department. Harry Dixon, eku abo sori eto. Eh, awon na na se for father Abbas Bistro. Mo ni ko ri mi laye eto, ko ja be polowo aja. Agboje di agbo gbo e abi. Eh, e kaabo sori eto loni o e kaabo gbo yin mori e ku abo I can see you Cynthia White eh hey, Grace Adebayo Sofela won e ku yesa o more blessing Jesus name e wo God bless you mommy wa e seun be ba se nwole beyen e ma ba wa share re fun awon eyan yin e je kan ma ri wa e share re e je ki won ri Cynthia White I can see you Samuel Tonye Faith William Stacker Samuel Tonye Faith William Stacker mori yin o e kaabo ayo kunle agunbi ade mo kayin na o mori yin e ku abo sori eto wa eh sowo ya re loni Monday adu ti de eh amure oluwa to sin Sunday e ku abo mori yin o e ku abo sori eto wa eh sowo ya re o e kaabo rucho nede adejumo won ni sowo ya owo ya ese gan ya pelu sani oyo mori yin sani oyo mori yin I can see you. Mo recognize presence yin o, Sani Oyo. E ku abo. Omoba Adeke King. Mo ro pa won ara UK niyan. Omoba Adeke King. Mo ki yin e ku abo. Ademola Pastor Titus. Iranse Oluwa mo ri yin o. E ku abo sori eto. God bless you. Inu mi dun be yin jo wa loni. Eh, be ba se nwole. E ma ba wa share. Eh, lori eto yi loni. Amuta kekere kan wa, amuta kekere kan wa. Eh, ko to gba yen na, e se mo gbadun awon rin wa lo. Eh. Baby, let me tell you something. I love the green light, baby, pom pom. Oh, no, my chef, baby, one thing. Amure Oluwa to si Sunday. Money, my brother. I'm happy to see you again on your program. I know I will see your face to face one day by God's grace. Lagbara Olorun. Aba ira wa, aba wo du koju. E ku abo. Monica la lori YouTube. Gbogbo de wa ta lo Saturday o wa nbe. Ademola Pastor Titus. Won thank you so much sir. E wo. Eyin gan seun. Adupe lowo thank God. E se pa pupo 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 pupo. Eh. Davido gbon soke. That do re only money follow me blessing follow me favor follow me eh hey, ori re follow me eh hey, kilo follow you kilo follow re leyin money follow me blessing follow me favor follow me gbogbo e follow me ah ori owo oluke mi godly iya o mo di ni ma pe yin after program eh won ti ship kini yen de o ku die oku die e pele bo ni baba nko David na nko eh e ku jo meta e pele esiku nawo bo ni shawa money follow me favor follow me anointing follow me blessing follow me eh kilo tu follow me na orire follow me eyin ko Mr. Ronaldo oh my god
brother, fall on you, cause I'm in love with you. Money fall on you, banana fall on you. Kò sẹ́ni tó máa sọ pé kí tí ó wó lu òun. Kò sẹ́ni tó máa sọ pé kí ó kò fall on you. Owó fall on me, money fall on me, paper fall on me. If I talk, they go say I dey talk. Tell me why they dey use banana for my head. How I go talk if my baby no talk? Oh, push your lap, I will. Only you. Ekwabo. E mo si Omotunde be se wole mori yin. Ekwabo. Alade Oluwa seun mo mama turi yin. Eku si mi ana o. Eh, Mr. Ronaldo. Mr. Obama. Mr. Trump, eh? Mr. eh. Mr. yan to da le mi je temi o be pe mi lo Obama won da yin lohun. Be pe mi Trump won da yin lohun abi? Kilo du Baba di pe 70. Olowo ara won bi lo ni ale aye ni. O tun je president America. Kile yan tun wa? Eh? O de tun te le nkan ta na ni o ma wi kila tun fe so. Olabende ori oke mo ki yin oje eku abo. Bo ni se wa. Be ba se n wole e ma ba wa se are. Eku abo sori eto wa loni. Sowo ya re. Shawanya, eh, Beloke. Money falling, banana falling, brother falling you. Oh, push your life I will. One, this is amazing. Give it up, eh, hey, Emma Machine. Monitor, if I will later, but if download your application, wa, eh. Hey. And also the Google Play Store. And not tap that you have for last bet. I bet that you have for last you, that you. E lo download re. E je ko wo ma wole mi o. E je ko la wole mi. Eh. Ko rere ko wole mi ki le jere. Ah. Money follow me. Ore. Dipo so dipo leleyi. O ni je ko wo wole mi o. Baba ke 12 voices, yes. Mo marakunrin ni nigba mo wa polytechnic Ibadan. Ni music department. Hey. O fodun meji sinyo mi ngba yen. Dipo so dipo. Felix Ige Ogumola. E mama kabo sori eto. Mo ri yin o. E ku abo, sha afia ni bo ni. E pele. Hey. Mo la ma soro, a ma soro, a ma soro. Bawo ni? Everything wa okay sha. Our first club, no call. Hey, a club of the two, Felix Ige Ogumola. Felix Ige Ogumola, only I told Donna Badan. Hey, I want a million dollar Badan. That you have one first club, oh, Donna Badan. Hey, a club of the two. Fumilayo, Agbola, the Tungi, or Mamba Bola. E mama kaabo sori eto. Ehin ehin ehin. Aburo mi lo wole hun o. Fun mi layo, Agboola Adetunji. E ku abo sori eto, e ku abo. Je ko wole mi o, je ko la wole mi. Eh, je ka yo wole mi na. Adeniyi, Adeleke mori yin o. E ku abo. Hey,
Felix Igumola, when we are fine, no, my, we are fine. Lord, for Jesus, fine, eh? Adeni Adeleke, Mori, Beba Shen Wale, Emma Baba Shire. Ah, Ruth, Ola, the other human. One in today is Bola Akilayo. Oh, no, you are somewhere. And my administrator, Miss Banke, Dada's birthday. Please help me wish them happy birthday with beautiful birthday song. Oh, that's what is off. Monita Bala and Kenny Tosh, or your beer. Sister, for your Dumala, what's on here too? Or your beer and the Kabura for us, Sibet. But your head, Nini. But your bro, Nini, but your coin, a bomber, but a day of war, Nini. Toba girl, tiny gun, the woe. And yet, what do you wear? I'm going to hear too. Hey, how can one? Day, I didn't come here, how can one? Hey, Moki Bala, Akilayo. O padu kan lo ni eh ba wo la lo jerasi yen na la pe jojo na ni a lo jerasi Bola Akilayo, happy birthday to you. Olojugba Samu omo baba Segeto, happy birthday. Mrs. Dabanke dada eh ni Nigeria, happy birthday. O te ba ngbo mi be ba ngbo mi baba lo ta lo kiyin o, happy birthday. Lati daya Bola Radio TV e ku odun aseyise mi life like you know, hey, my body go to bed this. I just go wallet, me not call out wallet. Princess Alice, Olu Abu say you allow eh? Mori yin, be she wallet, be ba she wallet. Emma ba wate share button, Emma share eh. Lanye to, Ella sorry YouTube, Ella check it out you have Bola, Ella the Google Play Store, Ella woulda you have Bola the do me, Ella install me. Tapi kai lo website wa da you have Bola.com, eh le bagbe, eh le bagbe. Bon, ok, dis-moi. Shoot, Mori yin o. E ku abo sori eto wa. Eto so won yare o. Eh. Eh, Princess Alice, Oluwa Busayo Olaore, won fi love si. Eh. Love nan. E pele e seun. E love e, ngbadun e. E se Funmi Layo, Agbo Ola Adetunji. Iku ise o. Ami kiyin lati ile Ejesa. Se mi giyan, eh. Ejesa lagbo yen o. Eh. What do call Jesha in English? What do call the computer? Jerry, if we shall, I'm making you lati le Jesha. Say, making you, eh? I'm making you, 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 I'm Raph Akinlaja, Mori yin, mo recognize person sin. Mi o le foju pa yin ra o. Raph Akinlaja. E ku abo sori eto wa, eto so won yare. Mo le eyan wa be ba se nwole e ma ba wa share. E share, e je ka won eyan ma ri. Awon eyan to wa lori page yin e je ka ma ri. Gbogbo eyin te daruko awon eyan tale birthday. Eh, e lick won up, e je ka ma ri. Eh. Ma play ori birthday yen laipe yi. Mo ba hun ede, mo fe jijo kabiyesi na. Adoro nka Esther Olubawo eku abo mori yin be ba sese nwole ori eto so won la wa loni ojo aje ojo Monday ojo 16 eh osu kerin odun 2018 atun ti de gegegegegege Raph Akinlaja eku abo ori yin e je njido kabiyesi oya. Everybody getting the groove, if you walk on your shoes, I'm on, I'm in the mood to bust some moves. Are you ready?
Oluwa bless me. Rafa Kilaja, one way down, sir. Emma Bashew. Bashew is about your living, my woony. Adelonka Esther, Olubanwo. One way down, eh, Emma Bashew, Eshew, Eshew. Oh, Gula, yeah, I don't care, I'll be there, you, Bori, you. Oh, Gula, yeah, I don't care. Abidemi Jebo Kwaram Kong, hey, I Ogula ya Joke Abidemi Ekwabo Zorieto Ekwabo Ekwabo Zorieto Awa Zorieto Loni Moni Odini Bola Akilayo Losha Duka Lopatuka Odini Olojuba Samuel Oshibedire Mrs. Bankeda in Nigeria, hey. I want to one right choice now from my school. In Nigeria, the bad one. One shot up, you want me. About you, one, about me, you want. My play on the bed, they like by you. What do you buy? Where do a banner, eh? Ah, oh, Gula ya, Joke Abidemi. Only oh, Koja, be careful. Only I feel you, yes. I feel you too, Boni. I feel badum. I don't cast out the bang. Oh, yeah, oh, come on, did your cabbies see a yard yonder. Bashe man ji to kabiyesi ni yen e ri bayi eh ah kabiyesi mi le ni ji to kabiyesi kabiyesi mi le ni ji to kabiyesi kabiyesi mi le ni ji to kabiyesi kabiyesi mi le ni ji to kabiyesi. Eh, ijo kabiyesi la jo loni oni ojo aje to ba je nu se lewa e ma jo ga ori yin o e ma je su baba so ori yin eh tori awon lojo bi oni oni ojo bi akoko re leyi e ba wa jo pe ba ni ijo kabiyesi ta ore. Nitori Bola and Akilayo. Nitori Samuel Olojuba. Nitori Mrs. Bankeda da. Happy birthday. Only birthday yin re. Oyin da mola Odayemi e mama kaabo. Eh. Oyin da mola. Oyin da mola Odayemi. Eh, e ku abo mo ri yin o I can see you. Eh, Ogunleye Ajoke Abidemi only happy birthday to them all. Eh, e seun e seun e seun. Hey, Baba Muki, happy birthday. Monita, balance, don't waste your birthday. Boja, you gani. Boja, re, yini. Boja, daddy, at mommy, ni. Boja, kwa, baya, yini. Boja, ta, yi, gan, and yakwe, ekwe, mi, ekwe, wa, dole, tu. And then, kwa, she, birthday. And then, la, familia, tu, pe, dole, so. Hey, onita, mola, da, yami. Oni, yes, sir. Ekwa, bo, ekwa, bo. Oni, birthday, re. I want me, ta, she, birthday. Dole, tu, ilo, ni. Adewale Olola ore mi pataki lati UK o gbori wale omo won lari gidi baba ti wa baba ti re baba temi baba ti won baba ti yin o ba rumu daru pa bi ikan bo niyan baba oni ti merin ti ti wa ti won ti yin ti wa ti gbogbo e ti everything. Adewale e ka bo sori eto e ka bo sori eto bo ni e ku simi ana sawon ya baba 50 enle
mi lọjọ ibi ye eku ase ye emi aso fo e mi lọjọ ibi ye eku ase ye emi aso fo e. Mo ni lori eto wa loni eh ah ojo mu so lokun o eri ah eh Adewale Olala ngba mo lo pe ko lo bi mo karun ko bi meba si o ni am cancelled now iro lo pa ah iro lo pa wa replace e a ma be wa replacement si ko si kan lo jo be Messi nna ti gbe nga so wu mi mori o e ka bo o Messi Nandi Benga Showumi Mori ni eku abo sori eto Showo yare o lati da yagbo la radio TV. Yes Moni Baltimore ibe lati poka kika kiri agbalaye Baltimore Maryland ni eh o je channel lewa pichan to ba jeje pa lewa pranchan papotota e te wa ni UK hello how you doing e yara America bi yo eh en ti Nigeria wa eh boje le Yoruba le wa e mo kuro le o eh e ka san e ku ogbo e en ti South Africa nko dum bum bo ki ogbo yin o e ku abo eh Ronke Arabi Lucas mori yin e ku abo one good afternoon from New York eh Ronke Arabi Lucas awon ti wa niyan o lati New York e se e ku ojojumo God bless you. Mo lawon meta celebrate birthday lori eto yi awon meta e ba nki won happy birthday o le se gbe mo play ori birthday Bola han Akinlayo o se birthday Samuel Olojugba o se birthday Banke dada o se birthday e ba nki won happy birthday ori birthday re Lucas, one happy birthday, guys. I hope more like me. What if I'm here? One job, you don't know about care. One job, Grace, I don't buy a chopella. Yeah, look, one happy birthday to you all. I say, oh, Fula, yeah, I don't care. I'll be there, me, but what I'm one happy birthday to them all. I say, hey, and you're thinking you and your job is a bank for me to be keeping their power. Won ki yin lati da gbo la radio TV ibe na tin ki yin o after eto e lo sori YouTube e lo tap da yo agbo ola e ma bi awon program wa ta ti se leyin e ma ri ogbo eta na nbembe ti je ta nbembe ti je rin nbembe tojojumo ta wa sori eto e ma ba nbe eto ayo ka wa ta nka yin te ba mi si e na e ma ba nbe e lo sibe eyin tap da yo agbo ola e ma ri ogbo nbe and subscribe for a subscribe for oh good show that I will one happy birthday to you all ever my show cheers one happy birthday to you all cheers eshe Adewale Olala omo won lari gidi ore mi okunrin o na ti cancelate ohun abi en se mi ya won e ba jutu agora mo shini yawo re ta da castrate e a de se mi Adewale Olala o ni happy birthday to you all e se o Messi Nandi Benga Showumi omo Ibo to le fa Yoruba o ni e ku ron lewon egbon e de ku eto e se o o gba Yoruba ju kan mi lo omo Ibo o gba Yoruba ko ja bi kafu o ni e ku ron lewon egbon e de ku eto o tun ko Yoruba lori phone e ri bo ko ja be Oni oro kekere te baba da si te ba koja lo te wa de orita meta e koja lo bayi o e wa de orita meta e wa ba ti won gbe crate eyin merin sibe won gbe crate eyin merin sibe
won wa gbe won wa gbe igo mineral crazy mineral meta won gbe sibe won wa ko $3,000 won ko le lori won wa ko oro kan sibe pe eh a fi eleyi se tutu ni o kaye enikan ba le da a fi eleyi se tutu ni kaye enikan ba le da $3,000 crate eyin meje crate mineral meje won gbe sori ta eh nje ma le mu stream oye niran mori yin o e ku abo ruto lade adeju won ni thanks orin birthday yen o si lo lowo e bi so be bo soke God bless you. Mo dupe ti share. Baba ba mi oye wele ye won wole were were. Oyinbo olori mo ri yin o. Mo lawon meta na se birthday lori eto wa loni. Bola han Akilayo. Banke dada. Samuel Olojugba. Awon meta na se birthday. E ba mi ki won ki birthday. Ori birthday la play fun won yi. Oni ewo to sodun yin o se mi si ilu niye e je ba gbo lu e wa gba mi wo so fun yin baba be mi oye leye e be like e pa ni o koja bi kiafu won love e ni a o e gba mi o didu kachi wale besere Baba ta mi oye leye won kan like anyhow ni e se yo ba da fun yi omo kashiro boso ke oni eji ajinja oni aye sin ta wa yi won fi awon kan berebere won bi won se bomo eh mayo ku oku boye meyo kan batimo kan meyo kan Maryland kan eh Saturday ma la tan bogi meyo se 40 years mayo wa mayo kun oku boye o se 40 years ni Saturday eyin te ti gbo eni baba lo ta lo pe yin eni lori radio daya gbola radio tv na ti pe yin o la so fun yin e ma bo nbe yes ori beli ani o mi ti ara ti number e ma se 6918 ni mo mo pe be mo ti lo ye party jeta eh meyo ma ye 40 o meyo ma ye 40 mayo kun oku boye keep enjoying broke ala bi lucas wani yeso yeso eh eh
intel ba ti invitation mejo lo di ma pe yin be mejo lo di ki pe yin be ni mejo ba mi text address ibi party yen text address e lori screen mejo Saturday ni o mejo pe party e wa ba celebrate mejo mayo ko kuboye be ni mejo Saturday ba text address be yen mejo oya ore $3,000 bẹ́ẹ̀ ni àti kírẹ́tì mínírà méje wọ́n gbé sórí ìta mẹ́ta wọ́n wá ní nǹkan ètùtù ni ṣe máa dé díẹ̀ ẹ̀jẹ̀ agbọ́ nínú kẹtì bóòdù òkè. Mo ní bẹ́ẹ̀ bá ti ń wọlé ẹ má bá wa ṣí ààrẹ o ẹ ṣí ààrẹ mo sọ fún yín mo ní Baltimore agbálejò lọ́jọ́ Sátidé on the 21st Mayor Mayoko Okuboye o pe 40 years abẹ́ fa party yẹn o ma kọjá be careful address lẹ̀ ń gbọ́ yìí o 6809 Belia Road Baltimore ẹkọ̀tẹ́ 6809 Belia Road Baltimore MD FC o ma gbé yín déwájú wọ́ọ̀lù ní straight níjọ́ Sátidé o láago márùn-ún ló ma bẹ̀rẹ̀ Mayo kun Okuboye meyo Baltimore o se bede o pe 40 address le wo loju screen yen o ka to pari eto ma du so fun ye again 6809 Belia Road yes ibe ni meyo ti ma dale fun wa o ma la tambogi da yo gbo la radio ti bi ma wa nbe live yes live ni o e de wa na igba te raye wa ẹ tẹ wá new york ẹ lè tẹ̀wọ́ sábọ̀ o ìwé máa wà bẹ́ẹ̀ láìpẹ́ oníta ẹ̀ bá rí kírẹ́tì ẹyin méje kírẹ́tì mínírà méje àti $3,000 wọ́n gbé sílẹ̀ wọ́n náà fi ṣe tutù wọ́n fi rúbọ ṣe ẹ̀ máa dé díẹ̀ mọ́mí wa bọ́sẹ̀ ayé ẹni láti nàìjíríà grandma ẹkú àbọ̀ o lẹ́gbẹ̀gbẹ̀ misari ìlóòdà òtúdà àárò kí àlàbí lucas wọ́n ní hallelujah méje la máa fi gbé ẹbọ ogúnṣẹ́ nìyẹn rò kí àlàbí lucas wọ́n tó wà ní ṣe hallelujah méje sí
ogun ti pada leyin eni eni e awon ni iya to de ko gbe ebo awon wa gbe ebo yo ba da fun yin oje lesegbe mo ki yin o grandma lati Nigeria mommy wa bose aye ni sala bi ale wa mommy God bless you ma e ka bo tori eto wa o eh oro ta nda si loni na ni pe aye sin won lo wo eyo lati se bomo won lo eko 32 si o won fi se bomo won le po pa lati se bomo nisin bayi owo dollar crate yayin crate mineral o na fi se bo kana wa ru iru ebo yen wa ru sori ta $3,000 crate yayin meje crate mineral meje mo ni se ma ya die ah ro ka da bi lucas won ni hallelujah meje la won ma se sibe tori kan meje meje lo wa nbe awon hallelujah meje si ogun eriye bi se niyan awon di ma gbe bo lo to awon iya to wa gbe bo niyan yo ba da fun yin oje emi kan jo lebe gbe bi mo wa yi emi o ni doju kokoro o ni doju kokoro tori pe awa ta ma gbe bo yen apo mi o ni doju kokoro won kan de be won ko crate eyin mefa pere won o de gbe crate mineral mefa pere ma wa ko $2,999 ma bu $1 le tori awon ta wa gbe bo yoku tan bo to ba je yin ko emi le se bro ke ara bi lucas e se moje letegbere ni sari Mr. Ri, go wale. Jen pola mi de wale. Oni o ya jobi daddy. Malo jobi agara. Hey. Jobi daddy, jobi mami, ore. Baru ebo yen lori ta iru ijo te yin ajo si re mori yin o abara Dr. Samuel Ale omo won Lekiti baba Maryland baba tin jaye Dr. Samuel Ale bo ni e ku abo Ekwabo sori eto eh sowon ya yen re o sowon ya re ekwabo be ba se nwole e ma ba wa share o ye jobi daddy Julius omo Jesu mo leyin na o ekwabo be se nwole yen e ma ba wa te share button be ba ti download application wa da yo agbo la radio eh e lo download e e lo sori YouTube e lo type da yo agbo la eh e ma ma wo wa nbe gbogbo ke ta se live e de subscribe fun oya oya jo bi daddy oyin da mola odeyemi se n gbadun wa mo ri pe n gbadun wa e se eyin o so boya 3000 pere leyin ma mu abe ti e ma mo loju mi abe ma sa lo ah roke ala bi lucas won la ma ama kan ida be je si ni ogun se ni yen ogun eni yen di se mi to wa awon wa ko ogun e hey
back while I know that me day, my two people that me day. Root already, root already, I did you, man. Share that you body creates a million of age, creates a image at $3,000. Don't you look for share my day, dear? Moja, you pay my salon. Rokala, be lookers, one of the new make it, I'm a yes. Somebody share see, and you are not see, dear. If you look for you. Emi amu $2,999 ma bi $1 ale ma gbe crate eyin mefa ma da gbe crate mira mefa ma fi le sumbo akiti mo ri yin o sumbo akiti omo won londo omo won le balogun eku abo eh adamo lekun kayode joseph eku abo o be ba se nwole e ba wa share e ba wa share be ba se nwole ore. Blessing, Blebo Ochioma. Welcome to the show. I can see you. E kaabo sori eto wa o eh sowo ya leto eto ti sowo ya be ba se nwole e ba se ye oyin da bo la ode ye ni oni 2999 eye temi o munu mo so loju kokoro eh me ba me fa mo bi se me ba me fa temi o loju kokoro me ba me fa n ba bi se great mineral me fa pele ma ko great eyin me fa ma de ko $2,999 tori mo loju kokoro papa ba saki eku abo lori eto eh root olade adejumo one happy birthday to them all. Yes eki won e seun papa ba saki pokiyin o eku abo lori eto. I can see you eku abo Bumi dada asukotu Bumi dada asukotu Eka bo sori eto yes Sowo yare Dada bo lare jo special lewo o eku abo yes lori eto loni Boni tan ba gbe ebo sile ebo ni o ebo bayi ma se ebo etutu rituals won gbe sile won gbe 7 crates of mineral won gbe sibe 7 crates of egg won gbe sile won wa fi $3,000 ori e boni se ma le de die se ma le de die e bi ko lo mi pe hallelujah meje na fun ma le ogogun yen danu e bi to wa nle yen won wa pe mi pe kemi wa mu emi wa ni ko gbo e tori mi o loju kokoro eh oyin da mola ode ye mi ewo le be ko nbe eh moni e ba ma ki bola akilayo samuel olojugba ati ban kanada e ba mi ki won ku birthday loni eh ah eno la akilayo e ma kaabo sori eto baba bola lo gori wole yen o eh on the 28th mi birthday bola na ma da sile oni gan lo podu kan ṣugbọn on the 28th la ma da party yen le eh ma bọ́lá bá ṣe ń lọ ma send address ibẹ̀ fún yín ẹ má wọ̀rí ma send address fún yín bó dẹ̀ sọ pé mẹ̀yọ́ báyọ̀ kú òkúbóyè ó ṣe bẹ́ẹ̀dẹ̀ rẹ̀ níjọ́ sátidé yìí ẹ jẹ́ fún yín ládrẹ́s ẹgbà dẹ́ẹ̀sì ẹ̀ 29 6809 Belia Road ẹkọlẹ o 6809 Belia Road ní Baltimore ibẹ̀ ni gbogbo yín bàbá ló tẹ́ máa wà bẹ́ẹ̀ live dayo agbọ́lá radio tv máa wà bẹ́ẹ̀ live ni ẹ̀yìn tẹ́ wà náà ìjà tẹ́ẹ̀bà tí ìjẹ́ nígbà ohun ẹ máa wà live gbogbo ẹgbẹ́ tẹ́wà lamẹ́ríkà lápẹ́ o ẹ̀fẹ́ yá ni gbogbo ẹgbẹ́ tẹ́wà ní Baltimore mẹ́yọ̀ ṣọjọ́ bí o àárẹ̀tì yín níjọ́ sátidé on the 21st ni yes ẹ gbúdọ̀ mí sí ẹ ẹni ọlá akínláyọ̀ ẹ kú àbọ̀.
Adam Lekun Kayode Joseph Obi ni Ekwabo. Bayo nle Nureni Adegbola eh e mo mo kabo sori eto bori yin o awon presenter to moye e ku abo dajo agbola radio tv na le balẹ si o e ku abo mori ta yo ba ti download application to mo pa yin presenter e lori irisi radio station lowo te ba ti download application le e lo download e kia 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 e de lo lori YouTube e lo subscribe fun dajo agbola. Ẹkú àbọ̀ Báyọ̀ ńlé Nure ní Adégbọlá. Ẹkú àbọ̀ ẹkú àbọ̀ Lámì Ọlámìdé rèé. Ó ní mélòó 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 la fẹ́ wí. Mo ní wọn ṣẹ́bọ́ ọlọ́gẹ̀dẹ̀ mọ́, wọn ṣẹ́bọ́ ẹlẹ́kọ̀ọ́ mọ́, wọn ṣẹ́bọ́ ẹlẹ́kọ̀ọ́ pamọ́ o. Kò sẹ́ tó ń ṣẹ́bọ́ olówó olówó owó kíná pé ẹ̀rán káórì owó ẹyọ wọn ṣe mọ́. Nǹkan náà fi ń ṣẹ́bọ́ nísìnyìí. Kírèètì mínírà méje, kírèètì ẹyin méje àti $3,000 ẹnìkan wá fi ṣẹbọ lórí òta ẹyin wá débẹ̀ ẹ dákun kí lẹ ṣe ẹ nígbà gí kẹ mọ sá lọ. Roke Alabi Lucas wọn láwọn oṣù Alleluia méje sí àwọn àmọ́ lọ èmi wọn wá wá síbẹ̀ ntẹ̀mí wọn wá mú $2,999 wọn gbé kírèètì mínírà mẹ́fà àti kírèètì ẹyin méje ó tán ẹbọ ti rú ẹbọ ti gbà. Ó ṣe wọn Lámìdé jẹ́ kí bàbá kẹ́nà rí ó bá wa dá sí. Yẹlo sisi náà pẹ̀lú èyí o. Yẹlo sisi lóore. Bàbá kẹ́nà rí Ọ̀làndó ọwọ́. Ọ̀làndó ọmọ owó bóyè lá. Ó ní wọ́n kẹ́ yú tẹ́lí mi. Why you do me so? Yẹlo sisi lóore. Ó sẹ́, ó ṣá prapra lóore. Níjọ́ Thursday, mo play orin kan fún wa, mo fi celebrate Bàbá Sàlá ni. Moses Ọláyà Adéjúmọ̀, Bàbá Sàlá wọ́n ṣe birthday last week. Bàbá pé 84 years, Bàbá Láwádà, wọ́n pé 84 years, 84 years. Mi ò wá parí, mi ò parí kẹ́sẹ̀tì yẹn. Màá tún ṣe bí ìṣẹ́jú márùn-ún bẹ́ẹ̀ lónìí. A tún ní parí ẹ̀ lónìí náà. A ní parí ẹ̀ because àwọn kẹ́sẹ̀tì ò yíṣù láti rí. A tún gbé Mr. Plaide tó bá tún ti jọ́ mi, a tún gbé wá. Bẹ̀ta fi ẹ celebrate bàbá, ọ̀ bàbá ṣe di four. Moses Ọláyà Adéjúmọ̀, Bàbá Sàlá, wọ́n pé 84 years. Ọ̀làndó owó lélẹ̀ yìí. Ọ̀làndó owó owó bóyè lá. Bàbá kẹ́nà rí alẹ́ pẹ́pẹ́. Hey.
ọjọ́ tún ti ń sá lọ. Lọ́wọ́lọ́wọ́ níbi táwọn wà yìí o, aago méjì ó kọjá ìṣẹ́jú mẹ́sàn-án. Ẹ̀yin tẹ̀wá New York náà mo mọ̀ bẹ́ẹ̀, aago méjì kọjá ìṣẹ́jú mẹ́sàn-án. Ẹ̀yin ará Houston, Texas, aago kan ti ń ṣe kọjá ìṣẹ́jú mẹ́sàn-án ni o. Lórílẹ̀-èdè Nàìjíríà, aago méje ó ti kọjá ìṣẹ́jú mẹ́sàn-án. Àwọn ti UK wálé ọlọ́lá ọ̀rẹ́ mi, aago méje yìí kọjá ìṣẹ́jú mẹ́sàn-án ni o. Ẹ̀yin ti Canada, agogo méjì ti yín kọjá ìṣẹ́jú mẹ́sàn-án. Àwọn àṣìṣẹ́ yọ kofi nana. Àwọn Ghanaian náà jẹ́ báwọn àwọn nílẹ̀ Ghana. Aago mẹ́fà àti wọn kọjá ìṣẹ́jú mẹ́sàn-án. Ẹ̀rí bọ́ lọ́wọ́ ọba mi ṣe ń ṣiṣẹ́ tiẹ̀. Tá a bá sọ pé ẹ káàárọ̀ bì kan, náà máa ní ẹ káàsán bì kan. Jẹ́mi SARS mo rí yín o, ẹ kú àbọ̀. Demola Onibere, Demola Saxophone, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yẹn rèé, àwọn ìbejì ń kọ́, ẹ kú àbọ̀. Bóò ni, mo ní Mèyọ́ ṣe bẹ́dẹ̀ níjọ́ Sátọ̀dẹ̀. Níbẹ̀ níyà, ẹ pè mí lẹ́yìn ètò, mo fún yín ládírẹ́sì ẹ̀. Mèyọ́ ṣe 48 years, Máyọ̀ kún Òkúbóyè, Mèyọ́ kan báyìí. Bẹ́ẹ̀ ni níjọ́ Sátidé, ẹ pàdé wa ń bẹ̀. Bàbá Àsàlá, ẹ wọlé, ẹ jẹ́ gbọ́dí ẹ̀ lára Bàbá Àsàlá yìí sí, ẹ dákun. Onídàmọ́lá Ọdẹ́yẹmí, ọdún mẹ́fà mẹ́fà, ẹ fi $1 sílẹ̀, òkè, mo lójú kòkòrò. Bàbá Àsàlá ò dà. Ògúnlélé, ògúnmẹ́lé, ògúnmẹ́lé kan bẹ́ẹ̀ lògúnmẹ́mọ̀dé níbi tí ń fajá bọ̀ ní kòsájá ṣe bẹ́ẹ̀ ògún ọ̀sí lápẹ̀lẹ̀ àṣẹ yíyó yóyó bàbá àṣẹ yíyó yóyó ẹjọ́ ògúnlélé kan yá ọ̀rẹ́ ẹ̀ bàjẹ́ sùn yíyó yóyó ògúnlélé kan yá ọ̀rẹ́. Bàbá Àsàlá rèé, bàbá Adẹ́rìn Pòṣónú, Moses Ọláìyá Adéjúmọ̀, tẹ́yìn Obama alàgbàjọ Bàbá Àsàlá o, mo sinú àpọ́stù ní kẹrùbà sẹ́ráfù nílé ṣá bẹ́ẹ̀ ni. Tó bá bá lọ́tọ́ onílùú àárẹ̀ ìsinmi àìtó onílùú àdìyà ẹlẹ́mọ̀nà ọ̀dàní ọ̀dẹ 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 Peter Ayọ̀délé Jésù lọ́ba, mo rí yín o, Pastor Peter Ayọ̀délé Jésù lọ́ba, àwọn ti Bomos nìyẹn o, àwọn náà ń ta Bomos káàkiri Amẹ́ríkà, Pastor Peter Ayọ̀délé Jésù lọ́ba, ẹ̀rí mi lẹ́yìn ètò Pastor, yes, ẹ̀bùn tẹ́ fẹ́ fún wa fáwọn èèyàn wa, Bomos lẹ́fọ́n máa fi pè sí Nàìjíríà. Ó máa kílíà ketekete ni ketekete. Ẹ̀bùn dáyẹ́ báwọn èèyàn wa, ẹ kàn sí mi lẹ́yìn ètò. Pastor Peter Ayọ̀délé Jésù lọ́ba. Sakirat Kayode, mo rẹ́yìn náà. Orí ètò ṣọ́wọ́ yá náà la wà. Ẹ ṣe ààrẹ fáwọn èèyàn yín. Mo ní ká gbọ́ Bàbá Àsàlá ìdí ẹ̀ ni. Bàbá Àsàlá ṣe 4 ní last week. Yes. Ó ṣe 4 years. Nítorí ìdí èyí, mo fẹ́ lè appreciate Bàbá Àsàlá ni. Ẹ gbọ́. Àwọn àbá tí mo ní mo jogún. Ìbọn mẹ́fà tó lójú. Àwọn èkúté lé wa burú. Sọ́ọ́rì àwọn àfá. Wọ́n ṣe mítìnì mi, wọ́n ti kó gbogbo ìbọn tán tó kù kan. Wọ́n ṣe mítìnì mi ni mo rí wọ́n dá wọ́n ṣe mítìnì wọn ọ̀fun lání ọ. Àwọn ajẹ́ lójú onílé, àwọn ayán, àwọn ọ̀fun ló ṣe sí àmọ̀ràn ìjọ náà. Mo rí wọn. Àṣẹ àyà wọn ń já yà pé bàbá tó kó bọ̀ lé yìí kọ́ mọ́sí pé ìjọkàn ni ọmọ àtàwọn bọ̀ tí wọ́n máa pa àwọn kankan. Tí wọ́n ìjì bọ̀ tán ní kankan, ọjọ́ mọ̀ wọn ò fúnra. Wọ́n kó àwọn èkúté tí kò bọ̀ náà. Àwọn ọ̀fọ́n kò bọ̀ ọ̀rẹ́ àbí kìlógún. Tẹ́bí tí wọ́n ṣe wọ́n lè ṣe náà lọ́wọ́ ni. Bí wọ́n kó bọ̀ lọ, wọ́n lè kọ́fọ̀ tí ń bẹ náà mi. Léè tí ìyá mi ti kọ́ mi tí wọ́n ti fi ṣe rọ ńlá gbò. Bí mo ti wà yìí, ọ̀fọ̀ tí mo lè fi péré ń bẹ nínú mi. Abimbola Mary Adeola, ẹ kú àbọ̀ o. Mo ní ká rárá máa gbádùn Bàbá Àsàlá yìí lọ ni. Lórí ètò wa, ṣọwọ́ ń yáre, ṣọwọ́ ṣàn yá. Ẹ kú àbọ̀. Peter Ayọ̀délé Jésù lọ́ba. Wọ́n ní more blessing sir. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Bomos ẹ̀bùn tẹ́ fẹ́ báwọn èèyàn, àá retí yín o. Bomos. Ọmọ sí, èyí rèé,
Adéwálé ọlọ́lá ẹ tún kábọ̀ sórí ètò orí yín o oní ká gbádùn bàbá àṣà láì díẹ̀ náà ni ìyá ìyá mi ọlọ́dẹ ní gbogbo ìran wa ọdẹ wọ́n sí. Nígbà táwọn ọ̀yá yín ṣọdẹ iṣẹ́ kí lọ́wọ́ bàbá yín ṣe. Táwọn ará bẹ́ẹ̀ sí wọ́n ti kú tán ká tó fẹ́ra wọn ó gbèdì fáwọn bàbá mi ní ká máa dá káàtà wo ìran bàbá mi ká máa ṣẹ̀wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ìran bàbá rẹ̀ ní ṣẹ̀wà ìran bàbá rẹ̀ ní dín àkàrà ìran ìyá rẹ̀ ní ṣọdẹ ẹ̀rí kó kọjá àbìkí áfù. Èmi arìnrìn àwọn olèdè ọlọ́pọ̀ ọjọ́ mi wo tún gbé wá wo gbé wá bravo bá ń gbóhùn sókè. Adéwálé ọ̀rẹ́ mi àtàtà ó bá ń dá sọ́rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí mo ní ayé ìsìn wọn ló epo wọn ló bì wọn ló ẹ̀kọ́ tátibọ́sọ àti gbá wọn fi ṣẹbọ mọ́ nǹkan tán lò nísìnyí o ní kírèètì ẹyin àti kírèètì mínírà àtowó mo wá tó bá rìn lọ tó dójú títì lórí ìta mẹ́ta wọ́n gbé kírèètì ẹyin méje wọ́n gbé síbẹ̀ wọ́n gbé kírèètì mínírà méje wọ́n gbé síbẹ̀ wọ́n wá kó $3,000 wọ́n kò lè lórí oníṣòwò díẹ̀ tó bàbá ẹ̀bọ̀ náà fi ṣe ṣé wà dé díẹ̀ Bọ́lájì Olúkáyọ̀dé ìyàwó Pásọ Káyọ̀dé ẹ̀ mọ̀mọ̀ kú àbọ̀ sórí ètò ẹ̀ káàbọ̀ o ṣọwọ́ yá rèé o ṣọwọ́ yá láti dá ìyàgbọ́ láti rédíò tv yes ẹ̀ kú àbọ̀. Ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá ó ló máa tọ̀ sí lórí òun máa kó gbogbo ẹ̀ lọ ṣé bẹ́mi sọ wípé èmi máa kó kírèètì ẹyin mẹ́fà máa kó kírèètì mínírà mẹ́fà máa dẹ̀ kó $2,999 máa fi $1 lẹ̀ ẹgbẹ́ mi ẹ̀rí pẹ̀lú olójúkòkòrò ṣùgbọ́n Wálé Ọlọ́lá ó ló máa tọ̀ sí òun máa kó gbogbo ẹ̀ pátápátá olójúkòkòrò ni ẹ nǹkan náà fi ṣẹ bọ́ ó ga o. Wọ́n ní if you no get money, hide your face. Wọ́n lẹ̀ tí ò bá lówó lọ́wọ́ kó gbójú ẹ̀ pamọ́ kí ló dé ṣọ́nà ní kéyìn ó mọ̀ lówó lọ́wọ́ ni ìjíwọlé olútọ́yìn clara mo mà rí yín ẹkú ẹ̀bọ̀ sórí ètò àní ìṣẹ́jú méje sí lórí ètò lóòótọ́ lóòótọ́ ẹ̀ ń bá bómi ìṣẹ́wọ́ bóúnjẹ o
emba bori ofe o ba dua eh wo ba te ba pa nbe na eh seju me fa si eh ko si wa la be se wole yen ma ba wa share be ba ti download application wa e lo si Google Play Store e lo te da wa gbo la sibe e ba ri da wa gbo la radio e download e ma gbo radio wa 24 hours e da lo sori YouTube e lo gbe da wa gbo la sibe e ba ba wa pade. If you no get money, add your face, so. So, Balowo, add your face, so be. If you wale, Oluto in Clara, wane ekwe, so. Eshe, eshe, Clara, ekabo. Add your face, if I'm going to the door, I'm on your teacher, eh. On the back penalty, you're true. Lola Adewole, Lola Adewole, mori yin o eku abo. Ye ma sun gba ko je. Cynthia Akindele eku abo. Adesola Ajobo mori yin eku abo. Ah. Ani seju merin si lori eto loni. Ah ni ba mi fagun si. Hey. Akindele wanu lolu eh abi o koja be Lola Adewole wanu this is good feeling your vibes eh o tun mi e pe de atin pale mo atin pale mo atin pale mo eh o ye ke ma shake body mi eh yes ko su wala eh ye lo sori YouTube. E lo sori YouTube, e sefu dada gbola, e ma ri gbogbo awon eto da ti se. E ma enjoy ara yin. E pade wa lago kan lori eto yi lola. Igba ti lo o. Ti o ti lo. E pade wa lori eto yi lago kan. Eto yen ni se won ya o. Da yi wa gbola re bi o TV na ni. Hey. Lago kan Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Ojo ma run yen. Agbokan Maryland time e pade wa lagbokan to ba di Sunday ago meje aro ni eh ajimuna ni e le praise e pade wa moni moki bola han eh bola akilayo o podu kan loni Saturday on the 28th ni birthday re o ma send address la ni ose ma je ke mo eh akipo odun Moki Samuel Olojuba omo abaje ghetto Moki wa ku ewadun Moki Mrs. Banka Dada principal Direct Choice Dr. Primary School Nibadan Nigeria Moki wa ku ewadun oni ni jo Saturday Baltimore gba lejo
me yo Fatima. Mayo wa kuboye. O ma sojo bi e. Mayo wa ma pe 40. Hey. Ogoji ojun. Yes, e pade wa ni olu yen. 6809 address yen yen, Belia Road. 6809 Belia Road. Baltimore. Eh pade wa nbe ni Saturday. Ma to announce during the week. Gbogbo ina FM, baba lo ta ma wa nbe. That you are born already to be my wife, life, life, life. I just shake what you think to my love. I'm gonna go get some more.